Mímọ́ o, mímọ́ o, mímọ́ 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 Elédùmarè bàbá. Mímọ́, mímọ́, mímọ́ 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 Elédùmarè bàbá. Arúgbó ọjọ́ o, arúgbó ọjọ́ tó lọ́jọ́ tí ń sanjọ́. Ọlọ́pẹ́ tó lọ́pẹ́ tó fún wa lẹ́nu ọpẹ́ tá a fi ń dúpẹ́. Erin lákàtàbú aṣòro kọlù bí òkè. Mímọ́ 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 Elédùmarè bàbá. Òmìnimíní òmìnimíní bàbá mi o. Òmìnimíní tó milẹ̀ tó migi oko ni. Òmìnikílẹ̀ pé o. Omnipotent, omniscience, omnipresence, omniscient, omnidis, omnidat, omnimi, omniyu. Òmìnimíní tó milẹ̀ tó migi oko. Alágbàwí Ọlọ́run mi lè mí ké sí. Olùgbèjà tèmi, olùgbèjà tìrẹ ni. Ọlọ́run òdodo ọba tí ń gbé níbi gíga ni. Atóbájayé, apẹni tí kìí peni fún ìyà jẹni. Òpeni tí ń ṣọlá, ọba mi àtẹ̀mọ́tìkà lẹ́yìn. Ọlá ńlá tó borí ọlá, porogodo nínú agbára mi. Ọba mi àná, ọba mi òní, ọlọ́lá ọlọ́lá, ọba tó lọ kọrin kése. Ó gba kọ́kọ́ lọ́wọ́ ikú, ó gbapò lọ́wọ́ sàkú. Ó ní ikú oró rẹ̀ dà, ìsàkú ìṣẹ́gun rẹ̀ ń kọ́. Ní kẹ́kẹ́ bá pamọ́ gbogbo lẹ́nu. Èmi ò yìn Ọlọ́run ìyanu. Àpèríre orúkọ Jésù Kristi tó jẹ́ bí iná. Olórúkọ ẹgbàgbèje, olórúkọ ẹgbàgbẹ̀jọ, olórúkọ ẹgbàgbẹ̀sán, olórúkọ ẹgbàgbẹ̀wá, olórúkọ ńlá tó tẹ́rẹ̀bẹ̀tẹ̀ tí gbogbo olórúkọ fi ń ṣorúkọ. Ọba mi àpèrí orí ọ̀fẹ́ gbà. Àpèjẹ́ ni kójú ó má ti ni o. Atinilẹ́yìn tí kìí tini lójú. Ọ̀gbàgbà ń gbàgbà. Ọba mi ọ̀gbàgbà ń tiri gbàgbà. Ti gbàrà ilé, ti gbàrà oko. Ọba tó sọ gbòdì ìlú, ọba tó sọ lùdì ìgboro ni. Ajídára, arìndára, ọba tó ṣohun gbogbo ní dídára, ní dídára, ní dídára. Mímọ́ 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 Elédùmarè tó yọ bí ọjọ́. Ọba mi àlà, ọba mi ni, Ọlọ́run mi ni, ọba mi ni, òmìnimíní, Ọlọ́run tó lọ kọrin kése ni. Mímọ́ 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 ọba ńlá, ọba mi àtẹ̀mọ́tìkà lẹ́yìn. Ọba mímọ́ tó yọ bí ọjọ́, àlàkúnlẹ̀ bí òṣùmàrè. Alátẹ̀pẹ́ àdáyébá, ọba tí kọ́ni bá ti tẹ́lẹ̀ nírọ̀rùn. Òpeni tí ṣọlá, ọba tó ní kó wá tẹ́nìkan lè dádúró. Ọba tó ní kó máa lọ, tí baba ńlá bàbá ẹnìkan lè mú so. Aródẹdẹ bí omi òkun, ọ̀sálẹ̀gbẹ́ bí omi ọ̀sà. Omnipotent, omniscience, omnipresence. Ọba tó gbé ayé kalẹ̀ sórí omi, táyé ò lè bínú omi. Kábíyèsí Elédùmarè bàbá mi mo wá gbé ọ̀gá.